wa kó má ṣe já sásán. Ká fi tọkàn tara sílẹ̀ tómìnira wa láfíà sọ́dọ̀kan. Mo ṣe ìlérí fún orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ olódodo, èyí tó ṣe fi ọkàn tán, àti olótìtọ́ ènìyàn, láti sìn pẹ̀lú gbogbo agbára mi, láti sa ipá mi fún ìṣọ̀kan rẹ̀, àti láti gbéga fún ìyìn àti ògo rẹ̀, kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́. Na Yoruba, Hausa, Igbo, anyị gba ofu, ka anyị kpe mkpele ka Chukwu kwụsị igbu mmadụ na imegide mmadụ, ka anyị Chukwu na ye anyị nọ n'udo, anyị chọrọ udo, anyị chọrọ ka anyị nọ n'udo. Ya Nigeria, da Igbo, da Yoruba, da Hausawa, duka mu daya ne. Allah ya haɗa mu zaman daya. Allah kawo sai kisa ana Nigeria. Allah kuma Allah ya warkar da ka samu muna addu'a. Allah ya ba mu zaman lafiya da aljika yi aka ka samu Nigeria. Nigeria ẹ dìde, Yoruba, Hausa, Igbo ẹ dìde. Ẹ jẹ́ ká ṣe ra wa lóṣooṣù ọ̀wọ̀, kí a gbé orílẹ̀-èdè wa lárugẹ. Àlàáfíà là ń sọ̀rọ̀, ìsinmi fún ọkàn wa láti tẹ̀síwájú lórílẹ̀-èdè wa. Arise, O nation. We call for peace and unity in our land. We call on you, O hear the Lord, who hear the cries of his people in our land. Amen. We are Wazobia.